Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ wa tèní. Lénìí, a máa kọ́ nípa ẹ̀yà ara ní èdè Yorùbá, parts of the body in Yorùbá. Ṣé ẹ ti ṣetán ẹ̀yin ọmọ? Ó yá, ẹ tẹ̀lé mi ká lọ. Orí, orí. Ṣẹ́yin náà lè sọ pé orí. Ó yá, ẹ fọwọ́ kan orí yín. Orí. Irun, irun, irun. Ojú, ojú, ojú. Ojú la fi ń ríran. Ojú. Imú, imú, imú. Etí, etí. Etí wa la fi ń gbọ́ràn. Etí yín lẹ fi ń gbọ́ mi báyìí. Etí. Ẹnu, ẹnu, ẹnu. Ètè, ètè, ètè. Eyín, eyín. Ẹ̀yin ọmọ, ṣé ẹ máa ń fọyín yín déédé? Ẹ káre. Eyín. Ahọ́n, ahọ́n, ahọ́n. Ọrùn, ọrùn, ọrùn. Èjìká, èjìká. Ọwọ́, ọwọ́. Ìka ọwọ́, ìka ọwọ́, ìka ọwọ́. Ìgùnpá, ìgùnpá, ìgùnpá. Orúnkún, orúnkún, orúnkún. Ẹ̀yin ọmọ, ṣẹ́yin náà lè sọ pé orúnkún? Bẹ́ẹ̀ni, ẹ káre. Ẹsẹ̀, ẹsẹ̀. Ẹsẹ̀ wa la fi ń rìn. Ẹsẹ̀. Ní báyìí, ẹ jẹ́ ká kọ orin kan tí ó mú wa rántí àwọn ẹ̀yà ara yìí. Ó yá, ẹ jẹ́ ká lọ ẹ̀yin ọmọ. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Ojú, etí, ẹnu àti imú. Ẹ káre ẹ̀yin ọmọ. Ṣẹ́yin náà ń kọ́ tẹ̀lé wa bá a ṣe ń kọ́? Ẹ jẹ́ ká tún kọ lẹ́ẹ̀kan sí i. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Ojú, etí, ẹnu àti imú. Ẹ̀yin ọmọ, ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lénìí. Mo lérò pé ẹ ti kọ́ nípa ẹ̀yà ara yín báyìí. Mo dẹ̀ lérò pé ẹ ti mọ gbogbo àwọn ẹ̀yà ara yín. Ó tún dìgbà mìíràn o. Ó dàbọ̀ o.